yàrá ìkẹ́kọ̀ọ́ LearnCity. Orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Ọ̀kẹ́ Ọláìdé, olùkọ́ yín nínú èdè Yorùbá. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé láìsí yín kò lè sí àwa, torí pé ẹ̀yin gangan ni ọtí tí ó wà nínú ìgò wa tí a ṣe ń pè wá ní gin. Láìsí yín kò lè sí àwa. Ẹ ṣé gan ni fún àtìlẹ́yìn yín, fún wíwò yín àti àwọn ìbéèrè yín nígbà gbogbo àti lóòrèkóòrè. Mo tún ti dé nínú ẹ̀kọ́ ti tòní láti ti kọ́ wa nípa ẹ̀kọ́ èdè Yorùbá. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé ní ṣísẹ̀ntẹ̀lé ni a máa ń gbé ẹ̀kọ́ wa, a kì í dá lúrú pọ̀ mọ́ sápà. Nínú ẹ̀kọ́ tí òní, a ó máa ṣe àgbéyẹ̀wò ọ̀kan lára oríṣiríṣi àròkọ tí a ní. Ẹ mọ̀ pé ní ṣísẹ̀ntẹ̀lé ni a ń ṣe àgbéyẹ̀wò kókó ẹ̀kọ́ ọ̀rọ̀ àròkọ kíkọ. Nínú àwọn ẹ̀kọ́ kan tí mo ṣe sẹ́yìn ni mo ti kọ́ wa ohun tí àròkọ kíkọ jẹ́. Níbẹ̀ ni mo ti sọ àwọn ìgbésẹ̀ tí a nílò láti gbé tó bá fẹ́ kọ àròkọ. Nínú ìkẹ́kọ̀ọ́ tí a ṣe sẹ́yìn, mo ti kọ́ wa ní bí a ṣe máa ń kọ àròkọ lẹ́tà gbẹ̀fẹ́ àti lẹ́tà ìgbàgbẹ́, tí ṣe formal letter and informal letter. Mo ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ bí a ṣe lè kọ lẹ́tà gbẹ̀fẹ́. Mo sì tún ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ bí a ṣe lè kọ lẹ́tà aláìgbàgbẹ̀fẹ́. Ẹ̀yin tí ẹ ò bá ti wò, tí ẹ bá sì fẹ́ mọ bí a ṣe ń kọ lẹ́tà yìí, ẹ lọ wo lẹ́tà náà, ẹ lọ wo ẹ̀kọ́ náà láti ní ẹ̀kọ́ kíkún, ìmọ̀ kíkún àti òye kíkún lórí kíkọ àwọn àròkọ wọ̀nyí. Ẹ sì mọ̀ pé gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ èdè Yorùbá, ẹ nílò láti mọ̀, torí dandan tàìdan ni kí irúfẹ́ ìbéèrè yìí kí ó jáde nínú ẹ̀kọ́, nínú ìdánrawò àṣejáde ilé ìwé gíga tí ẹ wà, tí ń ṣe SSCE, bóyá nínú WAEC tàbí NECO. Ẹ jọ̀wọ́, mo tún ti dé lónìí láti ti ṣe àgbéyẹ̀wò oríṣi àròkọ mìíràn tí ń ṣe àròkọ oníròyìn, Ẹ fi ìkàlẹ̀ sí, ẹ jẹ́ kí a máa bá eré àníyàn ń bọ̀ wá. Àròkọ oníròyìn ni à ń pè ní narrative essay. Àròkọ oníròyìn gẹ́gẹ́ bí orúkọ rẹ̀, ó túmọ̀ sí pé ó máa ń dá lórí ìròyìn tàbí ìṣẹ̀lẹ̀ tí ó ṣojú ẹni tàbí tí ènìyàn fetí gbọ́. Nígbà tí a bá sọ pé àwọn èké ABC, èké la bí, àròkọ oníròyìn ní jẹ́ bẹ́ẹ̀. Nínú àròkọ oníròyìn, níbẹ̀ ni a ti máa ń sọ nípa ìròyìn tàbí ìṣẹ̀lẹ̀ tí ó ṣojú ẹni tàbí tí ènìyàn fetí gbọ́. Irú àròkọ báyìí kò fààyè sílẹ̀ fún àsọdùn tàbí àsọrègè púpọ̀, nítorí pé ohun tí ó bá ṣẹlẹ̀ gan ni ó yẹ kí ó wà ní kíkọ sílẹ̀. Ohun tí a fi máa ń dá irúfẹ́ àròkọ yìí mọ̀ ni wípé a ó sọ fún wa pé kí a ṣe àlàyé lórí nǹkan tí ó ṣẹlẹ̀ tàbí ohun tí a gbọ́ tàbí wò tàbí mọ̀. Ǹjẹ́ èyí yé wa? Mo fẹ́ kí a wò wípé nígbà tí a bá sọ pé a rò nǹkan, ó túmọ̀ sí pé èrò wa tí a gbé kalẹ̀ pẹ̀lú ọgbọ́n àtinúdá tí ó jinlẹ̀, tí ó sì ṣe kíni, tí ó sì kún fọ́fọ́. Gẹ́gẹ́ bí mo ti máa ń sọ fún wa, àṣírí tó wà nínú àròkọ kíkọ ni wípé àròkọ kíkọ a máa dá lórí kíni, a máa dá lórí irọ́ pípa. Ṣùgbọ́n ní ọ̀nà yìí, a ó parọ́ yìí ní ọ̀nà tí ó ṣe kíni, ní ọ̀nà tó dámúṣé. A ó parọ́ yìí pẹ̀lú ọgbọ́n àtinúdá tí ó ní agbára. Ẹ wo àpẹẹrẹ, kí a sọ fún mi wípé
kọ àròkọ lórí ìjàmbá mọ́tò kan tí ó ṣẹlẹ̀ lójú rẹ̀. Tó bá jẹ́ pé ìjàmbá mọ́tò ṣẹlẹ̀ lójú mi ńkọ́, kí ni ẹ rò pé màá kọ? Tàbí ó ní pé kọ àròkọ lórí ìṣẹ̀lẹ̀ ìdigunjalè kan tí ó ṣẹlẹ̀. Tàbí ó ní kọ àròkọ lórí ìṣẹ̀lẹ̀ COVID-19 tí ó ṣẹlẹ̀. Lóòtítọ́ ó ṣẹlẹ̀, ṣùgbọ́n mélòó ni mo mọ̀? Ṣé èmi tí mo wà nínú ilé tí à ń sọ pé kí n má jáde ní ẹ fẹ́ kí n máa sọ? Àròkọ oníròyìn a máa ń ṣe kí ni? A máa ń pọ́n jẹ̀bẹ̀ ní kí ni? A máa ń pọ́n jẹ̀bẹ̀ ní aṣọ tó make sense, aṣọ tó ṣe kí ni? Tó wuyì. Àròkọ kíkọ a máa dá lórí kí ni? A máa ń pọ́n irọ́, a máa ń pọ́n irọ́ lé, a máa ń pọ́n irọ́ níyì nínú àròkọ ni tí a bá ń kọ àròkọ. Ní báyìí ẹ jẹ́ ká wo àwọn ìgbésẹ̀ tí a nílò láti gbé nígbà tí a bá ń kọ àròkọ oníròyìn. Kí ni àwọn ìgbésẹ̀ tí a nílò láti gbé nígbà tí a bá ń kọ àròkọ oníròyìn? Ìgbésẹ̀ àkọ́kọ́ ni kọ kókó ọ̀rọ̀ tí o bá fẹ́ kọ àròkọ rẹ lé lórí. Kọ kókó ọ̀rọ̀ tí o bá fẹ́ kọ àròkọ rẹ lé lórí. Tí o bá kọ àròkọ kókó àròkọ yìí ní lẹ́tà ńlá, o kò nílò láti fa ìlà sí ìdí rẹ̀. Ṣùgbọ́n nígbà tí o bá kọ kókó àròkọ rẹ ní oní lẹ́tà kékeré, o nílò láti kí ni? O nílò láti fa ìlà sí ìdí rẹ̀. Lẹ́yìn èyí, wàá wá ibì kan èyí tí ń ṣe ìgbésẹ̀ kejì. Wàá ṣe ìlapa èrò rẹ nípa ṣíṣe àlàkalẹ̀ kíkọ, nípa ṣíṣe àlàkalẹ̀ àwọn kíkọ kókó inú àròkọ rẹ tí o fẹ́ kọ sílẹ̀. Èkíní, kọ kókó lẹ́tà rẹ. Èkejì, ṣe ìlépa èrò rẹ nípa ṣíṣe ìlàkalẹ̀ kókó ọ̀rọ̀ tí o fẹ́ kọ nínú àròkọ rẹ. Má dédé jókòó wípé o fẹ́ kọ àròkọ oníròyìn. Kọ́kọ́ wá ibì kan tí ó kọ ìlépa èrò rẹ sí. Your thought. Kí ni o fẹ́ kọ? Báwo ni o ṣe fẹ́ kọ? Kọ ní ṣísẹ̀ntẹ̀lé sí ibì kan, kọ̀ọ̀kan àwọn kókó tí o fẹ́ kọ. Fún àpẹẹrẹ, bóyá tí o bá fẹ́ kọ àròkọ oníròyìn lórí ìjàmbá ọkọ̀ tí ó máa ń ṣẹlẹ̀ ní ojú náà, tàbí ìjàmbá ọkọ̀ kan tí ó ṣẹlẹ̀ lójú rẹ̀. Wàá kọ ní ṣísẹ̀ntẹ̀lé. Nígbà wo ni o kúrò nílé? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Báwo ni ìjàmbá náà ṣe ṣẹlẹ̀? Nígbà tí ìjàmbá náà ṣẹlẹ̀, kí ni àwọn ènìyàn ṣe? Kí ni ó fa ìjàmbá náà? Kí ni èrò àwọn ènìyàn? Àwọn wọ̀nyí ni àwọn ìlépa tí wàá kọ gẹ́gẹ́ bí àlàkalẹ̀ fún kíkọ àròkọ rẹ̀. Lẹ́yìn èyí, ìgbésẹ̀ kejì ni pé akẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ ṣe ìpínyàfọ̀ tó gúnrégé fún àròkọ rẹ̀. Akẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ ṣe ìpínyàfọ̀ tó gúnrégé fún àròkọ rẹ̀. Ìpínyàfọ̀ tó gúnrégé yìí ni à ń pè ní balanced paragraphing. Akẹ́kọ̀ọ́ kò gbọ́dọ̀ kọ àròkọ tàbí kí ó ṣe ìpínyàfọ̀ rẹ̀ yamayama. Ó gbọ́dọ̀ kọ ìpínyàfọ̀ rẹ̀ yìí ní ṣísẹ̀ntẹ̀lé, ní bí ó ṣe ṣẹlẹ̀. Ó lè bẹ̀rẹ̀ pẹ̀lú pé ṣe ni ọkọ̀ wá ń lọ tí a gbọ́ gbàá. Wíwò tí a máa wẹ̀ yìí, ọwọ́ ti lọ lọ́tọ̀, ẹsẹ̀ ti lọ lọ́tọ̀, apá ti lọ lọ́tọ̀. Ó yà mí lẹ́nu. Lẹ́yìn èyí, ó lè bẹ̀rẹ̀ pẹ̀lú rẹ̀. Kí ni ó ṣẹlẹ̀? Nígbà tí ó bá ti bẹ̀rẹ̀ pẹ̀lú ìparí, ó wá bẹ̀rẹ̀ sí ni wá ṣe àlàyé bí ó ṣe ṣẹlẹ̀, bí ó ṣe ṣẹlẹ̀, bí ó ṣe ṣẹlẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n má lọ bẹ̀rẹ̀ ní ìbẹ̀rẹ̀. Tí o bá bẹ̀rẹ̀ ní ìbẹ̀rẹ̀, kí o wá fi àárín tẹ̀lé ìbẹ̀rẹ̀. Lẹ́yìn ìgbà tí o bá ti fi àárín sí tán, kí o tún wá fi òpin sí. Má ṣe àmúlùmálà nígbà tí o bá ń kọ àròkọ rẹ. Tí o bá fẹ́ bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀, bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ dé òpin. Tí o bá fẹ́ bẹ̀rẹ̀ láti ìparí, bẹ̀rẹ̀ láti ìparí. Ṣùgbọ́n jẹ́ kí ìparí, nígbà tí o bá bẹ̀rẹ̀ láti ìparí, jẹ́ kí títẹ̀ sísẹ̀ntẹ̀lé rẹ̀ tí ó ń kọ tàbí tí ó ń tọ àròkọ yìí kó jẹ́ èyí tí ó ṣe kíni tí ó bá ara wọn mu.